ha je fun oni mara ko re ma wa gbadura fun mura ojo waju re dara to bo tesi waju ma duo ma re wesi olodun ni kankan se nu aye re sugbon jo to ba ti nfa seyin ojo yen ni ota bere se mu o ma re wesi bibelu wi pe to ba re wesi ni ojo ogun aje pe agbara re ko to nkan nitori na tesi waju ninu idojuko re tesi waju nigba to ndun tesi waju nigba to nkan tesi waju koda ti awon eyan ba mura ti awon eyan tele o iwo ma tesi waju nitori pe awon to ntele o awon lo fun olagbara lati tesi waju ejo compete ni ereje kan na lejo nsa mura nitori pe o fe de ilu oba orun na o de fe de bi ogo na ile ayo na o fe de be o gboro duro o gboro rewesi o gboro sun awon to ba sun iru won e sun so tori na ma sun ma rewesi mura si irin ajo ogo re eyin te nsare ogo e sare ogo amo ti won ba le o tete ma ko ni pe Christian ni ma ti wa se mi ajo po ti wa laarin ota to ra won ti le o iyen lewu die sugbon awon to ntele e iyen dara tori na mura ma gbadua ma sora wa de bi ogo na mo wa gbadua bi oluwa tin be ti emi re wa ni waju oluwa ti emi duro wa de bi ogo re wa de bi ola re wa de bi yanu re olorun a mu ode be bo ti wi ki ogo ko po to o ma bori loruko jesu o ma leke orun a pelu re yo ti o leyin o ni danikan wa iranlowo to nilo orun a gbede fo be ni yo ri wa de se bi oba jesu oluwa wa Amen. See a program we to repay only can send one.